wípé ó lọlẹ̀ yẹn ògùn yẹn náà ògùn ni tó bá fògùn yẹn lè padà sókè a gbọ́dọ̀ mọ̀ yẹn. Kódà kí wá ní àwọn nǹkan tá a lè ṣe láti fi dènà hypertension? Ẹ ti mẹ́nubà kọ́kọ́ pé ká máa yẹ̀ fúnpá wa wò lóòrèkóòrè regular ìkíní check-up. nìyẹn mo fẹ́ kọ́kọ́ wà ok ṣé wàásù ni Ẹ jẹ́ fún ṣe. àwọn tó ní hypertension Ẹ, ẹ, téèyàn bá tọ́jú ara ẹ̀ dáadáa bó máa nílò àti pé ọgọ́rùn-ún ọdún that's 100 years á pé tó bá máa jù ú gan á jù ú ṣùgbọ́n the only secret àṣírí bẹ́ẹ̀ ni wípé lo oògùn ẹ wọ́n ṣe ní kó máa lò tó déédéé. lò ó déédéé oògùn hypertension is oògùn èèyàn máa manage ẹ̀ ní you continue to use your drugs as prescribed. Bí oúnjẹ jíjẹ ṣe compulsory fún yàn náà lògùn yẹn náà ti ṣe compulsory. torí òun ṣe dókítà ọ̀rẹ́ ẹ̀ kọ́ chemist kọ́ ló kọ oògùn fún ẹ tó o bá rò pé nǹkan ń ṣe pẹ̀lú oògùn padà sí ọ̀dọ̀ èèyàn tó kọ́ fún ẹ. tó kọ́ fún ẹ àbí. ẹ ń yàtọ̀ tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣèbí wọ́n ti mọ oògùn tí wọ́n ń lò wọn ò tiẹ̀ ní yà sọ́dọ̀ dókítà mọ́ tó wá ti tán wá sí lọ rà míì fúnra wọn. nǹkan burúkú ni. ẹ má kà ṣe bí ṣe. èèyàn gbọ́dọ̀ rí dókítà ẹ̀ ní gbogbo ìgbà that's why tó bá pẹ́ ẹni tó bá sí wọn ni kó máa 3 months every 3 months torí at times for example ó kéré tán lẹ́ẹ̀kan lọ́dún ẹni tó ní hypertension wọ́n gbọ́dọ̀ wo kidney ẹ̀ pé a mọ̀ pé hypertension lè bà kidney jẹ́ so dókítà á wò ó ṣé kò ṣe jàǹbá fún kidney ṣé kidney tí ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ ọ̀rá inú ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní hypertension máa ń ní so lóòrèkóòrè dókítà tún ní kí wọ́n check ẹ̀ torí tó bá lọ ń tọ́jú hypertension nìkan tó tọ́jú àwọn nǹkan míì yẹn nǹkan tá àwa ẹ̀ náà ló ti máa ṣẹlẹ̀ so fún àwọn tó ní hypertension yẹn oògùn ẹ tí dókítà kọ fún ẹ máa lò déédéé. oògùn yẹn ṣé lójoojúmọ́ ni àbí ó máa ní tábà? oríṣiríṣi oògùn ló wà ìmí ẹlẹ́ẹ̀kan lójúmọ́ ìmí ẹlẹ́ẹ̀mejì depending ilé tí dókítà bá kọ fún ẹ. ìkíní nìyẹn lò ó wọ́n ṣe ní kó máa lò. yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà dókítà máa ń fi àwọn oògùn kan a máa ń pè ní stroke preventer ó ń dáàbò bo èèyàn láti má ní stroke. oríṣiríṣi oògùn méjì la máa ń lò. ìkẹta tó bá wo ọ̀rá ẹ̀jẹ̀ tó máa rí kó lọ sókè wọ́n á di ànádá ìkẹta group oògùn mẹ́ta so ká máa lo oògùn àdédé fún àwọn tó ní hypertension yẹn fún àwọn tí ò tí ì ní tí wọn ò dẹ̀ fẹ́ ní àtàwọn gan tó ti ní tó fẹ́ control ẹ̀ dáadáa ìkíní dín iyọ̀ tó ń jẹ kù number 1 nìyẹn dín iyọ̀ jíjẹ kù despite tó dín iyọ̀ kù àwọn ilé tí wọ́n máa ń rún yẹn oníkóró yẹn iyọ̀ ni kò lórúkọ méjì o wọ́n kàn pé lórúkọ tí wọ́n ní o iyọ̀ náà ní dínkù èèyàn míì á sọ pé òun dín iyọ̀ kù àwọn oníkóró yẹn sọ́bẹ̀ ó kó mẹ́rin sí ó dẹ̀ ní o ti dín iyọ̀ kù ó dín kankan kù ìdín sọ̀tì ni then àti wọ́n yọ̀ sí oúnjẹ iyọ̀ àìsè hypertension ò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ má dé bẹ́ẹ̀ ní rárá nípa ẹ̀yẹn yẹn tó bá mu sìgá no ni fílẹ̀ tó bá mu ọtí dín ọtí tó ń mu tó bá lómi lára gan tó obesity is also a risk factor
wá ọ̀nà láti dín ìwọ̀n kù. dín ìwọ̀n kù. Eré ìdárayá náà ṣe pàtàkì. Àwọn ọ̀nà téèyàn fi ń dáàbò bo ara wa ká má ní ìfúnpá gíga ni tá a bá dẹ̀ ní tá a lè control ẹ̀ dáadáa pẹ̀lú oògùn wa. So in English, so simple. How do you prevent hypertension? Yeah, I want to start with those with hypertension now. Please, once your doctor diagnosed and started you on drug, please use your drug as prescribed. Don't wait until you have some symptom before starting to use it. That's one. Then secondly, because you are even controlled on your medication, does not mean you don't visit your doctor anymore. You visit your doctor because regularly you must do kidney function tests because we know hypertension can destroy the kidney. You must do kidney function tests, and because we know there's also risk of high cholesterol. So regularly your doctor will ask you to do it, and other tests as he thinks right. So visiting your doctor, he or she will be able to assess a lot of things about you and make necessary prescription. That is for hypertensive. And generally, for hypertensive, we give, depending, of course, we give antihypertensive. The second group of drugs, which are technically two in our environment, they call them stroke preventer. We always add it. Then, of course, if they check the cholesterol and inside, they add the third group of drugs for them. Now, for those who want to prevent from having, and those who have already and who want to have a good control, number one, reduce your salt intake. Very important. I'm aware that some people will say they have reduced their salt intake, but the cubes seasoning, they have not increased it. For a pot of stew, you are putting 4, and you have reduced your salt. You have not reduced anything. Rather, you have increased it. Because all these cubes, seasoning cubes, they are salt. Don't let us deceive ourselves. And for hypertensive, they must not take uncooked salt. Very important. So if you ask your child to prepare rice, and she or he forgot to put salt in it at all, you can spray salt. You need to take it blank like that. And I tell you, rich people, when you go to big eateries, to big hotels, to big restaurants, you notice on your table, they will always put salt there. They don't like you. And so be very careful because they know that there must not be too much salt in your food. So the food will just be okay, but they still want you to harm yourself. According to your taste bud, it's not okay for you. Well, you can use the salt by yourself. Yeah, use it as you want. So that's that. Then apart from that, if you smoke, you must stop smoking. If you drink, reduce your alcohol intake. If you are obese, you need to reduce your weight. Then you must take part in physical exercise. Physical exercise, very important. These are simple things to prevent, and even if you are hypertensive, to control. Okay, can you give us some of the physical exercise that someone that wants to prevent hypertension can engage in? Anyone. If you have money, go and register in a gym. If you have money, you even have the time. Having the time is another thing. You can register in a gym. But even cycling is a good exercise. And just buy my bicycle. Yeah. Okay. Swimming is a good exercise. Of course, the simplest one is brisk walk.
You don't need to jog. Of course, jogging is a good one, but ordinary brisk exercise is okay. You just need at least 30 minutes, at least 5 days in a week. That will be okay for you. Okay, thank you so much, Doctor. Let's open the studio line for our audience to call in and to put their questions across to us. 0705 661 019. That's the number to call this evening on Help Me Doctor. 0705 661 1019. Ẹ̀yin èèyàn wa lédè Yorùbá tí ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu dókítà látẹ̀kan tí wọ́n ṣàlàyé lórí àìsàn ìfúnpá gíga gẹ́gẹ́ bí ẹ ti ṣe béèrè fún wípé kí wọ́n tún ṣe kán bá wa ṣe ìrántí lórí rẹ̀ nítorí pé láàárín ọ̀sẹ̀ ìpè pọ̀ pé dókítà ẹ jọ̀ọ́ àwọn ikú pẹ́pẹ̀pẹ́ yìí ó ń pọ̀ jù tí wọ́n sì ní tọ̀ wọ́n á ṣàyẹ̀wò wọ́n ní ìfúnpá ló ga ọ̀ òun náà ló fa rọpárọsẹ̀ tí ó gbàbẹ̀ di pé wọ́n jẹ Ọlọ́run nípè òun náà ni a tún fi ń mẹ́nu bà á ní òní tí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹjọ ọdún yìí. Nọ́mbà tí ẹ ó sì pè náà tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ dókítà live and direct lórí ètò báyìí 0705 661 1019 0705 661 1019. Nọ́mbà stúdíò nìyẹn tí ẹ ó fi pè wọlé. Tẹ́ bá wá pè yẹn tó bá ń ṣe kọ̀kọ̀kọ̀ tí ò bá lọ ẹ lè pè léyìí 081 49836381 081 49836381. ẹ sì lè fi voice note náà ránṣẹ́ síbẹ̀ tí a ó play ẹ̀ lórí ètò. Ó dà, ẹ jẹ́ ká sáré kọjá lọ sí òkè lọ́hùn náà ká lọ ká sinmi ráńpẹ́ tá a bá padà dé a ó máa gba ìpè láti ọ̀dọ̀ ẹ̀yin aráalé. Ẹ kú. Káàbọ̀ padà láti ìdíkejì lọ́hùn. Dókítà, nígbà tí à ń retí ìpè láti ọ̀dọ̀ àwọn aráalé mo fẹ́ béèrè ǹjẹ́ ìfúnpá gíga ó ní ṣe nǹkan kan ṣe pẹ̀lú oyún àbí oyún gan ó ní nǹkan kan ṣe pẹ̀lú ìfúnpá gíga? Méjì ló lè ṣẹlẹ̀. Èèyàn lè ní ìfúnpá gíga kó tó lóyún. Okay. That's chronic hypertension in pregnancy. But àwọn kan wà ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn àwọn olóyún àkọ́kọ́ tó bá ní oyún tán tó bá dé àsìkò kan ìfúnpá wọn á ga. Kò ṣe pé bóyá àìsàn ló fà á bọ̀. Kì í ṣe wọn ò ní àìsàn kankan lára lásìkò yẹn kì í ṣe gbogbo ìfúnpá á bẹ̀rẹ̀ sí ga tó jẹ́ pé tí wọn ò bá tètè mójútó ẹsẹ̀ wọn á bẹ̀rẹ̀ sí wú. Tó bá ṣe àyẹ̀wò ìtọ̀ wọn protein á wà ńbẹ̀ àwọn yẹn là ń pè ní pregnancy induced hypertension. Tí wọn bá dẹ̀ tọ́jú wọn dáadáa ìfúnpá yẹn lè lọ sókè tó jẹ́ pé wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe gìrì táwọn pè ní eclampsia. Tó bá dẹ̀ ti ṣe gìrì yẹn ọmọ yẹn gbọ́dọ̀ jáde by the fastest route. Torí tí ọmọ yẹn ò bá jáde ìfúnpá yẹn ò lè ní wálẹ̀. Kò ní wálẹ̀ láti lè du ẹ̀mí ìyá àti ọmọ àbí àwọn méjèèjì. Ó depend lórí age. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọmọ yẹn tán bá tètè wọ́n lè gbé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn tiẹ̀ sì lè má gbó tó máa gbé wọn sí incubator ṣùgbọ́n wọ́n fẹ́ dun ẹ̀mí ìyá náà tó ṣe pàtàkì. Ẹ ṣeun. Ẹ bá a sọ nídìí Gẹ̀ẹ́sì kí tí wàá béèrè mi. Yeah, when you talk about pregnancy and hypertension, yes, there are some group of people before they got pregnant they already have hypertension. Okay. Are you getting my point? So yes. They just maintain their drugs with the. So there's no complication for that. No, they need to control it. They must use their drug properly like normal people. Normal hypertensive. Normal hypertensive. Is compulsory. And if they are pregnant, there are some drugs that we don't really like pregnant women to take. So they will need to modify the drugs. Yeah. So that's that. But there's another group, they were not hypertensive.
they now have what they call pregnancy induced. It's after the pregnancy, after some weeks, the BP will start to go up. Of course, their leg will be swollen, and if you check the urine, it has protein. So these people are pregnancy induced, and you need to manage their hypertension too. That means it's then that they will just start drugs. And it's very important that you manage it properly. Because if it's not properly managed, they can have what we call eclampsia. They start to have convulsion. And once that occurs, the solution is to deliver the baby by the fastest route. Fastest route. As soon as possible. Okay, there are some people who have this belief that, okay, whenever I'm pregnant or whenever their relative or their wife is pregnant, they have their legs swollen up. So is it a normal thing, or is it just hypertension that causes swelling? No. That the leg is swollen does not really mean it's person's hypertensive. Okay. In pregnancy. Because of the pressure or that tummy, it can affect the venous drainage from the legs. Okay. Yes. But if it's big, that person must go to the hospital, let them check the BP and check the urine. If it's okay, if the leg is swollen, yeah. Once it's swollen, say. Of course, if the person is registered in the hospital, when they go to antenatal, every visit they will check the BP and they check the urine. Okay. And I want to ask, is hypertension can hypertension cause miscarriage? Not directly. Not directly, yeah. But of course, hypertension can kill the baby inside. Okay. Can have IUFD. They can have, that's intrauterine fetal death. They can have intrauterine growth restriction. The baby will not grow properly. Because, when you talk about abortion, miscarriage, it's within the 7 months of pregnancy. Most of it, there's no problem. Okay. Kódà nǹkan tí mo béèrè ní èdè Gẹ̀ẹ́sì lọ́wọ́ dókítà ni pé ṣé ìfúnpá gíga ṣé kò lè ba oyún jẹ́? Mo sọ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tó máa ń ṣe ni pé ó ṣe lè pa ọmọ yẹn sínú àbí kọ́mọ yẹn má dàgbà dáadáa. Lára nǹkan tí mo tún wá béèrè lédè Gẹ̀ẹ́sì òun náà ni pé àwọn kan wà tó gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé tí ẹsẹ̀ wọn wú. ẹ̀hẹ́n. Ẹni tẹ́sẹ̀ bá wú nú oyún kò túmọ̀ sí pé gbogbo ẹ̀ ní hypertension. Ìmọ̀ tó bá jẹ́ èèyàn tó rẹ́gísítà tó bá ti lọ hospital, wọ́n á ṣẹ́ẹ̀kì ìfúnpá, wọ́n á ṣẹ́ẹ̀kì ìtọ̀ ẹ̀, wọ́n á rí i pé ìfúnpá normal, ìtọ̀ náà normal. Òótọ́ tó wà ẹrù náà tó wọ́n gbé sínú yẹn tó ṣe gbẹ̀ǹdù yẹn ẹrù ni. Ó lè má jẹ́ kẹ́jẹ̀ ṣe dáadáa lọ sókè lọ sísàlẹ̀. 0705-661-1019 0705-661-1019. Àìsàn ìfúnpá gíga òun ni à ń sọ̀rọ̀ bá ní òní. Ǹjẹ́ ṣé ká yànnàná ẹ̀ bá láti ìfúnpá gíga yẹn lọ síbi rọpárọsẹ̀, torí ó dà pé òun ló fẹ́ common jù láti tó máa ń implication tó sábà máa ń fà lẹ́yìn tí ìfúnpá gíga yẹn tó bá ti pẹ́ ní ara. Kì í ṣe pé ó pẹ́ lára. It's not about pé ó pẹ́ lára. Kò túmọ̀ sí pé bóyá ó ti pẹ́ lára. Tí ìfúnpá bá lọ sókè tó bá débì kan, ara á kọ̀. Kò bá mọ́ tí ì pẹ́ rárá. Ara á kọ̀. Torí pé ìfúnpá tó ń lọ sókè yẹn, nǹkan tó ń fà á tó fi ń lọ sókè kò tí ì jẹ́ kó dúró, kò dẹ̀ tí ì padà wálẹ̀. Tó bá lọ sókè, ó rí bẹ́ẹ̀ ni pé pipe tí ó ń ṣiṣẹ́ agbára ju ara ẹ̀ lọ. Bóyá abẹ́. Tó bá gbé abẹ́, nǹkan kan tó ń ṣẹlẹ̀ stroke jù nìyẹn. Ó dàbí bí speedometer náà ni, tẹ́ bá ti tẹ̀ ju bó ṣe yẹ lọ, bí Ọlọ́run raise ẹ̀ lórí ìdúró tó bá ti já báyìí. So nǹkan kan tó ń ṣẹlẹ̀ stroke nìyẹn. Eléyìí tó oríṣi stroke méjì ló wà, èmi ìsọjọ́ stroke. But eléyìí tó wọ́pọ̀ táwọn hypertension ní ni pé
àwọn ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ ní ọpọlọ iṣẹ́ pressure agbára ló fi ń ṣiṣẹ́ abẹ́ tó bá ti bẹ́ ẹ̀jẹ̀ akọ́bẹ̀ tú sí ọpọlọ ni nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn ibi tí ẹ̀jẹ̀ tó yẹ kó máa gba inú ọ̀pá ó wá tú sọ́pọlọ. ẹ̀yà ilé tó bá dẹ̀ wá àfẹ́tì níbi ọpọlọ yẹn ló máa ti dáhùn ní àgọ́ ara. so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn yàtọ̀ sí hypertension yàtọ̀ sí stroke hypertension lè fa ilé tá a pè ní heart failure. Hypertension ò mẹ́sẹ̀ wò pẹ̀yàn tó bá lẹ́sẹ̀ tó lé hypertension tẹ́sẹ̀ bá wú ó ṣeé ṣe tó ti ní heart failure. kí ọkàn ẹ ti máa daṣẹ́lẹ̀. àwọn ni kán tó rìn díẹ̀ láti rẹ̀ wọ́n láti ẹnu ọ̀nà station wọ studio ó lè dúró ẹ̀mẹ́ta mẹ́rin depending on the severity wàá tẹ̀rù pé tó bá dé wọlé studio bá ṣe máa mí wàá rò pé bóyá wọ́n lè wọlé ni àbí ó gun orí òkè téèyàn bá gbẹ́ni pé ó ti ṣiṣẹ́ agbára láì tí ì ṣiṣẹ́ agbára. mo dẹ̀ sọ náà pé hypertension fún ẹ̀ gan lè ba kíndìnrín jẹ́ tó bá tọ́jú ẹ̀. so hypertension ń ṣe nǹkan téèyàn á fi ọwọ́ yẹpẹrẹ mú ẹni tó ti ní torí ẹ̀ ló fi ṣe pàtàkì ó ní o ní o lóòrèkóòrè chẹ́ẹ̀kì fúnpá ibi gan tá a bá dé machine tó fi ń chẹ́ẹ̀kì fúnpá gbogbo agboolé gan yẹ kó ní. bí ilé iṣẹ́ gan bí rọ̀dọ̀ abirú bíbá tá a bá ti resume láàárọ̀ máa bọ̀ ọ̀yà wá yẹ̀ fúnpá ẹ̀ wò. tó bá jẹ́ pé ẹ ní clinic sí rírà. àbí tá a bá ní òṣìṣẹ́ ìlera kan. clinic lára ọ́fíìsì yìí. tó bá ti sáyìn báyìí ọ̀yà máa bọ̀ wá kọ́kọ́ wá yẹ̀ fúnpá ẹ̀ wò. mo wá fẹ́ bèèrè kí ni ǹjẹ́ ìbáṣepọ̀ wà láàrin heart failure tẹ̀sán àti heart attack àbí ọ̀tọ̀ọ̀tọ̀? ọ̀tọ̀ọ̀tọ̀ ní heart attack àti heart failure. nǹkan tó ń ṣẹlẹ̀ ní heart attack ni pé ẹ̀jẹ̀ kò lọ ọkàn. ní heart failure ọkàn ti ń fail kò lágbára àti ṣiṣẹ́ mọ́. iṣẹ́ ọkàn iṣẹ́ ọkàn ọkọ ó ń pọ́ǹpù ní pọ́ǹpù níṣẹ́ heart is a pump. so once it's not able to pump nǹkan tí body need abẹ́sí rẹ̀ onítọ̀hún at the same time because kò pump gbogbo ẹ̀jẹ̀ inú ẹ̀ tán ẹ̀jẹ̀ á máa wà nínú yẹn sílẹ̀ ẹ̀jẹ̀ mi à máa ṣe tó ó kàn rotate bẹ́ẹ̀ yẹn ni so nǹkan tó ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní heart failure nìyẹn. then majorly the major thing tó ń ṣẹlẹ̀ ní heart attack ni àyà dídùn ni because ẹ̀jẹ̀ ò lọ. so depending ibi tí wàhálà yẹn bó bá ṣe pọ̀ tó of course heart attack. ọ̀dà ẹ̀ṣọ̀ṣọ̀n àti nípẹ̀. ẹ kúrò lẹ́ o. kò dédé àsìkò yìí. ẹ ṣeun. à ń gbọ́ yín o ẹ̀yin ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. èèyàn bá gé èèyàn bá wo ìfúnpá tí ò bá ga kí ó lè lo oògùn tó ń lò ní. ok sir tó bá ti sọ fún yín pé ẹ ní ìfúnpá gíga tẹ́lẹ̀ torí ẹ̀ ń lo oògùn yín ló fi wà òkè so ẹ máa continue àti máa lo oògùn yẹn lọ ṣùgbọ́n tẹ́ bá rí pé wá ń lọ ilẹ̀ jù tó bẹ̀rẹ̀ sí rẹ̀ yín ẹ lọ bá dókítà yín tó bá jẹ́ oògùn méjì lẹ́ ń lò ó lè decide àti reduce ẹ̀ sí kan bọ́n ṣe ń ṣe nìyẹn kì í ṣe pé kẹ́kọ̀ọ́ stop pé ní ẹ̀ lo oògùn mọ́. ara o ẹ̀yin kan lẹ́ stop ẹ̀ fara yín o. ọ̀dà ẹ ṣeun láti òkè gbọ́ 07056611019 tẹ́ bá sì ń pè tí ò bá wọlé ẹ lè fi message kẹfì ránṣẹ́ ẹ send a text message. hello ẹ kúrò lẹ́ o. 07056611019 nọ́mbà tí ẹ pè láti fi béèrè ìbéèrè yín lórí ètò help me doctor fún tìrọ̀lẹ́ yìí ni. hello dókítà ẹ jẹ́ ká pe nọ́mbà yín fún àwọn aráalé.
00 080 541 541 595 595 05 05. Ẹ já gbọ́ lẹ́ẹ̀kan sí. 080 080 541 541 595 595 05. 05. Nọ́mbà dókítà nìyẹn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè wọ́n lẹ́yìn ètò ni ò tẹ́ bá pè wọ́n lórí ètò báyìí wọ́n ní láǹfààní láti dá yín lóhùn. Nọ́mbà studio lẹ́ pè báyìí láti fi béèrè béèrè lọ́wọ́ wọn nísìn 0705 61 1019. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ bá tẹ ní mo ti yánu jù 0705 661 1019. Hello. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Wọ́n ṣe wá ń wọlé bíi flashing báyìí rọ̀lẹ́ yìí. Hello. Ó mọ̀ tó ti rí. Ẹ tún gbìyànjú ẹ̀ padà 0705 661 1019. Hello. Hello, ẹ sì ti wọlé o. Tọ́, ọ̀dà kò ló mọ́ o. Ẹ tún. Hello. Hello, sir. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ìjọsà mo fẹ́ bèrè tí èèyàn bá fẹ́ lọ ṣe ìfúnpá yẹn. Ṣé èèyàn lè jẹun kó tó lọ àbí? Ẹ lè jẹun. Ìfúnpá gíga tí wọn ìfúnpá kò ní ṣe pẹ̀lú oúnjẹ. Tó bá jẹ́ pé ìtọ̀ ṣúgà lèèyàn fẹ́ ṣe, blood sugar ni ó dáa kéèyàn má jẹun kó tó ṣe. Fún àti ṣẹ́ẹ̀kì ìfúnpá bẹ́ẹ̀ ti jẹyán anything tó bá wù yín kẹ́ ẹ jẹ ẹ lè ṣe. Ọ̀dà
0705661109. A ní ìṣẹ́jú méjì ó ń kọ ẹyọ kan lọ. Hello. Ó ti rí. Hello. Ọ̀dà ẹ jẹ́ ká mọ̀ kásẹ̀ ètò ńlẹ̀ fún tìrọ̀lẹ́ yìí díẹ̀díẹ̀. Dókítà ẹ bá kí àwọn aráalé káwọn dágbére díẹ̀díẹ̀. Lágbára Olúwa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ màá pàdé lórí ètò. Kódà títí ọjọ́ mẹ́jọ lórí àkọ́tún ètò Help Me Doctor, dókítà ẹ ràn mí lọ́wọ́ lórí ìkànnì Sun City FM. Bákan náà tó bá di ní ọjọ́ mẹ́jọ náà ni kí ẹ tún pàdé wa láago 5 kọjá ìṣẹ́jú bíi mélòó kan. Sodiq Olúwaṣèyí lèmi jẹ́ Bashar bàbá tó bí mi lọ́mọ ló ṣèyí pírẹsẹ̀ntà mídòmídòrèdò ọgbọ́n Sodiq tí ò ní wọ̀ fa Sodicness láéláé. Tó wá ní tẹ́ fẹ́ bá mi sọ tí ó ṣe mí ṣe ń ṣètò yìí láǹfààní. Nọ́mbà mi ní 08149836381 lẹ́ẹ̀kan sí 08149836381. Títí ọjọ́ mẹ́jọ ńkọ́, ire àti àánú Olúwa bá kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá gbé. Ó dàbọ̀.